Kọ́lá Michael Onímọ̀gbọ́ ọmọ Olúkẹ́sì Adamimogo 107.7 FM ojújó yìí lọ. Ọ̀sẹ̀ yìí ni Jésù máa ṣàṣepé iṣẹ́ agbára pẹ̀lú àánú tó dájú. Gbogbo ènìyàn ó yá ní Jésù City. Gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé ó tó yá lọ́dún ìkálọ́kọ́ àkókò ìrẹ́lẹ̀ CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City nínú ìrìn àjò àdúrà fi ìkànnì kan lọ́dọọdún yẹn 48 hours marathon prayer. Ọjọ́ méjì tó parí ìrìn àjò àwẹ̀ àtàdúrà 41 day. Ọjọ́ Saturday 14 àti Sunday 15 February 2026. Àánú tó ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kórí ẹ̀. Látọjú àkọ́kọ́ ìrìn àjò yìí ní Ọlọ́run ìpè wòlíì Sáàmù Olú Alo bàbá Adamimogo ti ń pín ìyanu. Ire àǹfààní rẹ̀ fún wọn náà láti tẹ orí ilẹ̀. Má jẹ̀mú yìí o. Fọ́ọ̀rọ̀ ẹ̀rí agbára ohun tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀. Fún Prọfẹ̀sì Sáàmù Olú Alo bàbá Adamimogo. Níbẹ̀ ni bàbá yóò ti máa pín oyin. Má jẹ̀mú àdúrà ọlọ́dọọdún yẹn fún gbogbo èèyàn. Olúkúlùkù yóò mú irinṣẹ́ wọn lọ́wọ́. Ìwé ẹ̀rí tiẹ̀ tàbí international passport. Kùtùkùtù lọ́jọ́ Saturday 14. Láwọn ti wọnú àdúrà fi kànràn. Lábẹ́ ìgbẹ́ ọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ní CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City tó wà ní Ìlàmìjà village Lẹ́kì Expressway Niger. Ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa sùn. Ẹ̀mí mímọ́ ẹ ṣé ayérayé mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé ayérayé mo dúpẹ́. Ogun táyé sọpá gbé mi kò gbé mi lọ. Bọ́rọ̀dé ọmọ Olódùmarè bàbá orísun ayọ̀ ló kọ tèmi jẹ́ àkó àdúà àsìkò àṣekù ọdún bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ti ń bẹ ọdún tó ń bọ̀ níwájú bí Kristi ò báyìí tí ì dé yóò ṣojú ẹ̀mí gbogbo wa ọdún yìí yóò sì dùn fún wa lórúkọ Jésù. Ṣé ẹ gbàgbé bẹ́ẹ̀ bá gbàgbé ẹ jẹ́ rán yín létí ìpàdé àdúà ọlọ́jọ́ mọ́kànlélógójì àti àwẹ̀ 41 days fasting and prayer ó máa ń parí lọ náà nìyẹn ẹ̀rí dẹ̀ ń pọ̀ sí ẹ̀rí yẹn ń pọ̀ sí bí ẹ bá ń ṣàkíyèsí ẹ̀rí yẹn ti ń pọ̀ o ìwọ títí ẹ ò tí ì sí ń bẹ̀ mo mọ̀ pé lágbára Ọlọ́run ọba ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí àmọ́ bọ̀ ti gbìyànjú àti darapọ̀ kó tó di ọjọ́ mẹ́ta tó gbẹ̀yìn lọ́sẹ̀ yìí àánú tí ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ ní àkòrí ìpàdé àdúrà yìí láti bí ọjọ́ kẹfà oṣù kínní ọdún yìí láti bẹ̀rẹ̀ February 15, 2026 ọ̀sẹ̀ yìí ni àṣekágbá ẹ̀ lágbára Ọlọ́run ọba ẹ̀kọ́ sílẹ̀ o February 13, 14, 15 ọjọ́ mẹ́ta tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn ní oṣù February yìí ẹ gbọ́ mo mọ̀ nǹkan tí mò ń sọ o mọ́tò yóò wà ní ọjọ́ Friday ní Ìbàdàn àti ní Ìdó Èkìtì láàárọ̀ kùtù ní aago 5:30 ìdájí gbìyànjú àti darapọ̀ mọ́ ìpàdé àdúrà yìí wòlíì Sam Olú Alo bàbá Adamimogo 001 gbogbo ilé ó ti ń bẹ nílé agbára pẹ̀lú mi bí láti máa sọ̀rọ̀ ṣàlàyé bí ó ti ṣe lọ àmọ́ ṣáájú ìgbà náà ẹ jẹ́ kí bàbá wòlíì kó sọ àsọtẹ́lẹ̀ bíi méje kó tó di pé à ń wọnú ìpàdé àdúrà tí àkókò yìí lọ torí pé wọ́n ṣe ń sọ̀kalẹ̀ ní orí òkè Mount Sinai àwẹ̀ náà dẹ̀ ń lọ ní yàjóyàjó bàbá àsọtẹ́lẹ̀ méje dà. gbólóhùn àkọ́kọ́ rèé afinimọ̀nà tó òfin ní pòfo nínú ọdún yìí ayé rẹ̀ bọ̀ sí lọ. àmín Jésù. ọ̀rọ̀ kejì ogun tí kì í tètè ṣẹ́ fún wọn nílé bàbá nílé ìyá yín ní ọdún eléyìí ogun máa ṣẹ́ fún wọn. àmín Jésù. ọ̀rọ̀ kẹta in tó máa ń pààrọ̀ nǹkan rere mọ́ ọ lọ́wọ́ tó jẹ́ kí èrò rere ló máa ní ṣùgbọ́n nǹkan búburú ló máa ń ṣẹlẹ̀ sí májẹ̀mú búburú yẹn kó gbiná sọ. àmín Jésù. gbólóhùn kẹrin lélẹ́yìí ọfà tó gbójú orun gbójú àlábà ọ lónìí tani kó máa pa ọ díẹ̀díẹ̀ kó bá iná jáde. àmín. ọ̀rọ̀ karùn-ún ìrànlọ́wọ́ ibi gíga tó experience rí láyé ní ọdún eléyìí wàá rí ìrànlọ́wọ́ yìí. àmín Jésù. gbólóhùn kẹfà lélẹ́yìí ẹni tó máa ń gbẹrù ògo lórí rẹ̀ tó máa ń gbẹrù ògùn lé ọ lórí ẹ̀mí mímọ́ bíwó. àmín Jésù. gbólóhùn keje olóore àsìkò tó bá ìgbà mu tírìn àjògo fi máa yá ọ ayé rẹ̀ bọ́ sí lọ́wọ́. àmín Jésù. wàá dẹ̀ ra àánú gbà. àmín. iléeṣẹ́ rédíò gbogbo yìí kẹ́rì àánú gbà. àmín Jésù. kò ní fọ́lọ́ lójú hallelujah. nàìjíríà kó dẹ̀ wà lálàáfíà. àmín. jésù olúwa wa. àmín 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 lórúkọ Jésù. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni kẹ́ máa pè sí o 070 36 73 9432 070 36 73 9432 Adamimogo Jesus City náà ní ìpàdé àdúrà yẹn yóò ti wáyé lágbára Ọlọ́run ọba àwọn èèyàn tiẹ̀ ti ń pọ̀ báyìí ní Adamimogo ṣe pé ìbẹ̀rẹ̀ ìpàdé yìí ni àwọn èèyàn tí wọ́n ti wà ní Adamimogo Jesus City ní ìlú Èkó bàbá wòlíì Olú Alo kí làṣírí yín gan. ẹ̀mí mímọ́ ni ẹni tó pè mí ni ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mímọ́ ẹ ṣé o ọba ayérayé o ìwọ kúkú lágbára mi ẹ̀mí mímọ́ ò ṣe àṣírí mi nìyẹn.
ẹni mímọ́ Ísírẹ́lì, ọlọ́run ìpè àpòsù babalọ́lá, ọlọ́run ìpè wòlíì dáfídì olúlànà babájídé tó gbé ọwọ́ lé mi tí èmi náà gbòje nínú rẹ̀ májẹ̀mú ìjọ àpòsólì ti Kristi, ọlọ́run ìpè 1928 òun gan ni àṣírí ẹwà ìpè mi. Professor Olu Alo, lọ́dọọdún lẹ máa ń bá Olúwa rìnrìn àjò ọjọ́ 21 41 days. Bẹ́ẹ̀ni sà. Títọ́dún yìí kí lẹ lè sọ tó fi yàtọ̀ sí àwọn ọdún tó ti ń bọ̀? Ó pọ̀ tí mo lè sọ tó fi yàtọ̀ sí ti àwọn ọdún gbogbo tí mo ti lò sẹ́yìn torí pé àdúrà yẹn gangan lọ́lọ́run fi gbé mi dìde. Bẹ́ẹ̀ni sà, ní orí òkè èrìò ẹnu mi gbà odidi oṣù 3 ni mo fi sun orí àpáta yẹn lẹ́yìn ìgbà tí mo fi ẹsẹ̀ rìn láti Babájídé School of Prophet and Evangelist dé èrìò pẹ̀lú ẹsẹ̀. Mo ti bẹ̀ yẹn kọ́ ni mò ń lọ sí. Èní kì í ṣe ọjọ́ ìtàn ṣùgbọ́n àwọn tó mọ wòlíì Olú Alọ́ wọ́n á mọ̀ wípé òtítọ́ ní nǹkan tí mò ń sọ yìí. Now after oṣù 3 yẹn ni ẹ̀mí mímọ́ ní kí n bá òun pàdé fún àwẹ̀ àti àdúrà 41 days pé òun ni ó máa jẹ́ àdúrà májẹ̀mú ìgbédìde mi àti ìgbédìde àwọn ọ̀dọ́ àti àwọn tó bá fẹ́ rìnrìn àjò ògo láyé. Mo sì ti bẹ̀rẹ̀ látọdún náà lọ́hùn tí kì í ṣọdún 2 kì í ṣọdún 3 kì í ṣe 4 kì í ṣe 5 kì í ṣọdún 13. ẹni tó ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ ìjọ jẹ́rìí ara ẹ̀ pẹ̀lú tó bá ń sọ. Ó jẹ́rìí ara ẹ̀ torí pé ó sọ fún mi wípé tó bá yá òun yóò fún mi ní ìlú. Ara ibi tí àdúrà yìí fi yàtọ̀ nìyẹn pé òun yóò fún mi ní ìlú tó sì fún mi òun náà lónìí ó kọjá ọgbọ́n àti èrò ènìyàn. Àbò nílùú Jésù. Ó nílùú Jésù tí à ń pè ní Adamimogo Jesus City torí pé ọba mi ti ń pa májẹ̀mú mọ́. Nínú àdúrà yẹn ni a ti gbé máàpù fún mi. Àwọn tó mọ Olú Alọ́ nígbà ayé alálùmọ́lẹ̀ di òní wọ́n mọ̀ mí. Mi ò kàwé. Nínú ìgbà tí mo fẹ́ parí 41 days yẹn náà gbé máàpù àgbáyé fún mi pé kí n mọ máàkì gbogbo ibi tí màá fẹsẹ̀ tẹ̀ láyé. Mo rántí pé mi àti bàbá wòlíì tàjọ ń gbàdúrà yẹn nígbà bí mo ti jí báyìí lórí àpáta mo lálàá kan mo rí i pé mo ríran kan gbé máàpù fún mi mo máa kọ Olú Alọ́ àwẹ̀ tèmi àti ẹ̀ gbà ló jẹ́ kójú ẹ̀ mọ́ sáná. Ó kàwé ó léèyàn ń lo òyìnbó oná gbé máàpù àgbáyé fún ẹ̀mí mímọ́ tó ní yára máa lò ó nínú aginjù wa níbi kí àwọn èèyàn máa wá wa. Ṣùgbọ́n mo láyọ̀ lónìí wípé kò sí orílẹ̀-èdè tó lágbára ní àgbáyé tí ẹsẹ̀ mi ò pé yóò ti kàn tó lágbára ni o tí ó jẹ́ orílẹ̀-èdè alágbára tí èèyàn máa ń bẹ̀bẹ̀ lọ kí wọ́n sọ pé wọ́n wá visa lọ wọ́n wá igbá lọ wọ́n wá àwo lọ pé wọ́n mú wọn tó jẹ́ orílẹ̀-èdè gidi ní àgbáyé tí ẹsẹ̀ mi ò ti kàn. Ìpàdé yìí Olúwa ti fún yín ní ìran yẹn. Ìpàdé yìí lolúwa wọ́n gbé máàpù rẹ̀ fún mi ni mo dẹ̀ ń yí báyìí po mo máàkì ẹ̀ mo rántí pé mo kọ́ máàkì Amẹ́ríkà nígbà mo máàkì rẹ̀ mo wá yípo mo máàkì Europe mo yípo mo ṣe máàkì rẹ̀ Caribbean àwọn ibi tí mo ti gbọ́ yẹn mi ò kàwé débẹ̀ o bọ̀ mo ń gbọ́ lójú ìran yẹn lọ́dún náà lọ́hùn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni kẹ́ máa pè sí o 070 36 73 9432 070 36 73 9432. Adamimogo Jesus City náà ní ìpàdé àdúrà yẹn yóò ti wáyé lágbára Ọlọ́run ọba. Bàbá wòlíì Olú Alọ́ látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ìpàdé àdúrà 41 days fasting and prayer yìí báwo ni iṣẹ́ ìránṣẹ́ yẹn ṣe rí ní ara àwọn ènìyàn tí Ọlọ́run ọba mi tí ó kó sí abẹ́ ìpè yín tí wọ́n fọ́lọ̀ yín? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olùbùkún ni fún Ọlọ́run Ísírẹ́lì ẹni tí ó kọ ọwọ́ mi ní ìjà ogun jíjà tí ó dẹ̀ ń òpè mi dààmú àwọn ọlọ́gbọ́n láti máa tú àwọn àyànmọ́ tí ayé ti dè nígbèkùn láti máa tú wọn sílẹ̀ kí ìrìn àjò ògo yá wọn. Ẹ wo iye ẹ̀rí tí àwọn ènìyàn ti sọ nínú 41 days yìí. Mo máa ń sọ pé ẹ̀rí pọ̀ pé bọ̀ kò tí ì tó. Mo máa ń sọ fún àwọn èèyàn ní alalẹ́ a máa ń lo testimony bóyá 15 ó máa ń pọ̀ jù lójú àwọn èèyàn máa wá tún máa sọ fún wọn pé kò tí ì tó because nígbà tí àwa bíi over 15,000 ní alalẹ́ tá a bá jọ ń gbàdúrà yẹn papọ̀ sà tí n bá wá ń rí testimony ẹ̀yọ kan ó túmọ̀ sí pé ìpè yẹn ò dájú. Níbi tí èèyàn bíi 100 bá kóra jọpọ̀ sí 200,000 but àwọn ẹ̀rí tí mo rí ó máa mú inú mi dùn ayọ̀ mi dẹ̀ ń kún. Ẹ tó wá ní òtútù ìtò. Kò tí ì tó torí pé àwọn kan yìí ń gbọ́ mi ẹ̀rí tí wọn ò tí ì sí ń bẹ̀. Àwọn kan ti lẹ́rìí yẹn ṣùgbọ́n ẹ̀rí yẹn wọ́n tún retí ìmíràn sí. Kò tí ì tó torí pé Ọlọ́run fẹ́ mú àwọn kan dé ìpele tí ó kàn ní ọdún yìí. Ibi tó wà yẹn kò tí ì débi ìsinmi rẹ. Ìdí tí mo ṣe ní kò tí ì tó nìyẹn. Inú ayé rẹ ni màá ti wá mọ̀ wípé Ọlọ́run ti dé. Mo sọ fún àwọn èèyàn ní ọdún tó kọjá wọ́n mọ̀ wípé Ọlọ́run ti ń bọ̀ lítòótọ́. Mo ní mo gbóhùn Olúwa mo wà ní Europe mo ń gbàdúrà káàkiri àwọn orí òkè. Mo rántí mo lọ gbàdúrà ní Malta níbi tí Paul Apostle ti sọ pé àwa fi agbára káká dé èbúté yín yanjú. Mo wà níbi ojú odò yẹn gangan nígbà yẹn. Olúwa gbé lọ́mọ múra sílẹ̀ láti gbàlejò mi. Ìlú tí mo ní mo fẹ́ fún ọ ó ti tó àkókò ibẹ̀ ni kó ti bá mi pàdé. Mo rántí. Now níbẹ̀ náà lolúwa ti sọ fún mi pé ọmọ ní eléyìí mo ti ń bọ̀. Inú ayé àwọn ènìyàn mi ni màá dẹ̀ ti mọ̀ jẹ́ kó mọ̀ wípé mo ti ń bọ̀. Mo láyọ̀ lónìí pé ẹ̀rí wa ń pọ̀ ju gbogbo ọdún gbogbo lọ sí. So inú ayé ìwọ tó ń gbọ́
gbọ́ mi yẹn náà ni màá fi mọ̀ wípé ọlọ́run ti dé. Bóyá ìwọ tó wà ní ipò àgàn ọjọ́ tó ti pẹ́, ìwọ tó ní delay marriage, mo láyọ̀ láti sọ fún ọ pé òun lọ sí ìpele tó kàn. Tí a bá rágbára tó lò ní lọ jìnnà, agbára yẹn máa di òkú lójú. Àmín Jésù. Oníṣẹ́ ayọ̀dẹ̀ máa jẹ́ fún Àmín Jésù. Nítorí pé ìparí ìbéèrè tí ẹ béèrè níbẹ̀rẹ̀ ọdún yìí ni mo gorí òkè tújú yàtọ̀ sí ọjọ́ tí mo ti rìn wá. First 6 days àkọ́kọ́ orí òkè tújú. Virtual DJ. Lórí social media ẹ gbàgbọ́ nínú nǹkan tí mo ń sọ yìí. 12 kì í ṣe àwọn orí òkè yẹ́búyẹ́bú o. So lẹ́yìn yẹn mo gun ti Nàìjíríà, mo gun ti òkè òkun. So ṣe wá rí ọdún yìí ó wá kún fún ìpele tó kàn fún àwọn akọni tó bá fẹ́ dìde. Ọdún yìí mi ò fi ṣeré. Tí a bá rí agbára tó máa bọdún jẹ mọ́ ọ lọ́wọ́ torí àánú Ọlọ́run tí ń ké lórí mi, agbára yẹn máa di òkú. Àmín Jésù. Tó wá rí ọdún eléyìí olóore rẹ kan wà tó ń bẹ̀bẹ̀ pé kó lè dé ìpele tó kàn. Ó lè má qualify lójú ènìyàn, mi ò mọ bó ṣe máa sàmì àdúrà. Àánú tó máa ń qualify àwọn òpè, irú èyí tó qualify mi lórúkọ bàbá tọmọ ti ẹ̀mí mímọ́, àánú yẹn yóò fọwọ́ ká. Àmín Jésù Kristi. Àmín. Wòlíì ṣé káwọn sọ wípé ìrìn àjò 41 days tọdún yìí bẹ́ẹ̀ni sà ó ní ìmúṣẹ ìlérí ìran ọjọ́ tó ti pẹ́. foundation ni torí pé ibi tó ìmú mi lọ mi ti rárá. But mo ti ń rí àmì pé Olúwa ti ń bọ̀. Ṣé àpọ́tọ̀ ni kí Olúwa sọ fún mi pé òun bọ̀, mo kàn ti ń rí àmì tó bá dé tán ẹ̀yin fún ara kò dìgbà tí mo sọ fún yín pé ó dé tán mọ́. But nísìnyí àmì ni mo ti rí Olúwa sọ fún mi pé mò ń bọ̀. Òun sì ń bọ̀ ni. Bẹ́ẹ̀ni sà. Ẹ jẹ́ kí èmi dókè lọ́hùn, èmi náà ń bọ̀. Ọ̀sẹ̀ yìí ni Jésù máa ṣàṣepé iṣẹ́ agbára pẹ̀lú àánú tó dájú. Gbogbo ènìyàn ó yá ní Jésù City. Gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé. Ó tó yá lọ́dún ìkálọ́kọ́ àkókò eré ní CAC Grace of Mercy Prayer Mountain. Adamimogo Jesus City. Nínú ìrìn àjò àdúrà. Fi ìkànnì kan lọ́dọọdún yẹn 48 hours marathon prayer. Ọjọ́ méjì tó parí ìrìn àjò àwẹ̀ àtàdúrà 41 days. Ọjọ́ Saturday 14 àti Sunday 15 February 2026. Àánú tó ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kórí ẹ̀. Látọjú àkọ́kọ́ ìrìn àjò yìí. Ní Ọlọ́run ìpè wòlíì. Sáàmù Olu Alo bàbá Adamimogo ti ń pín ìyanu. Ire àǹfààní rẹ̀ fún wọn náà láti tẹ orí ilẹ̀. Má jẹ̀mú yìí o. Fún ọ̀rọ̀ ẹ̀rí agbára ohun tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀. Fún Prọfẹ̀sì Sáàmù Olu Alo bàbá Adamimogo. Níbẹ̀ ni bàbá yóò ti máa pín oyin. Má jẹ̀mú àdúrà ọlọ́dọọdún yẹn fún gbogbo èèyàn. Olúkúlùkù yóò mú irinṣẹ́ wọn lọ́wọ́. Ìwé ẹ̀rí tiẹ̀ tàbí international passport. Kùtùkùtù lọ́jọ́ Saturday 14. Láwọn ti wọnú àdúrà fi kánra kan. Lábẹ́ ìgbẹ́ ọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ní CAC Grace of Mercy Prayer Mountain. Adamimogo Jesus City. Tó wà ní Ìlàmìjà Village. Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway Lega. Ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa iṣẹ́ ìránṣẹ́ tó ń dé sétí gbọ̀nyìn yìí náà ló wá láti Jesus City eléyìí tí ó wà ní Ìbẹ̀jú Lẹ́kì Expressway ní Prophet Ìlàmìjà. Sam Olu Alo JP bàbá Adamimogo àwọn ni mò ń gbà lálejò wòlíì nìyí ajínrere nìyí ẹni tí Olúwa fi ọ̀rọ̀ rán nìyí kí ni bàbá yín fi rán yín sí wa. Ẹ ṣe ní tí àkòrí ìpàdé ọlọ́dọọdún yẹn tí ó túmọ̀ sí máa sọ àkòrí ẹ̀ fún yín. Àkòrí gbòòrò fún ni agbára láti gba ìkólọ rẹ padà. Agbára láti gba ìkólọ rẹ padà. But ẹṣin gbòòrò tí à ń ṣiṣẹ́ lé lórí torí lọ́dọọdún ni mo máa ń ní tọ́pìkì gẹ́gẹ́ bí ohùn Olúwa fún. Òun náà ni pé oore ọ̀fẹ́ àti àánú fún ìpele tí ó kàn. Now oore ọ̀fẹ́ ọ̀tọ̀, àánú ọ̀tọ̀. Ìkẹta ni pé ìpele tó kàn torí àkókò ẹ jẹ́ ká wo ìpele. Kí ni nǹkan tí a lè fi ìpele wé? Ìpele ó túmọ̀ sí pé kí ènìyàn bọ́ sí ibi gíga tàbí kí èèyàn ti inú ogun bọ́ sí inú ògo. Kí ènìyàn ní ìṣípò padà bóyá ibi tí ènìyàn ti ń gbé ilé rúmà palọ̀ tẹ́lẹ̀ tó di ẹni tó kó délé duplex a lè pè bẹ́ẹ̀. Now tí n bá wá ní kí n fò síwájú kí ni àwọn nǹkan tí o nílò tó lè mú kó dé ìpele tó kàn torí tí n bá ní kí n máa sọ̀rọ̀ àánú àti orí ọ̀fẹ́ ilẹ̀ àṣùmọ̀ wa bí mẹ́sẹ̀gì mi ò ní lè tètè yí ọ. But àwọn nǹkan bíi méje kan wà tí o nílò. Number 1 o ní ìgbàgbọ́ sí ìpele tó kàn. Number 2 o ní ìgbọ́ràn sí àṣẹ àti ìtọ́ni Ọlọ́run nípasẹ̀ àwọn ẹni ìpè Ọlọ́run. Tó o bá ti gbọ́ bíi pé ìwé òfin yìí kò gbúdọ̀ kó lé ẹnu rẹ kí wọ́n kí o máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti lóru. Ó ní nígbà náà gan ni wọ́n yóò ṣe ọ̀nà rẹ ní rere ni ó sì dára fún ọ. So ìgbọ́ràn nìyẹn. Now number 3 o ní mo pè ní ìfaradà. Nígbà tí èèyàn bá ń la ìṣòro kọjá téèyàn bá ti ń la ìṣòro kọjá tó bá ní faradà dandan nítorí pé láìsógun kò sí ògo. Ìkejì inú ogun ni ògo máa ń gbé. Láìsí àdánwò kò sí béèyàn ṣe lè láṣeyọrí. In tó bá mi débi tí mo dé lónìí àdánwò ni. Mo sọ fún àwọn èèyàn bó lèèyàn ṣe máa fẹsẹ̀ rìn láti Iléṣà dé Èrìò Èkìtì Èrìò ní o bó lèèyàn ṣe máa fẹsẹ̀ rìn láti Ìdó Ilé sí orí òkè Èrìò tí ò bá sí ti ohùn Olúwa mi ò lè gbàgbé ọjọ́ náà láyé. Bí mo tiẹ̀ gbàgbé ti Iléṣà mi ò lè gbàgbé ti Ìdó. Ọjọ́ tán ta mí lọ́rẹ jù nínú iṣẹ́ Olúwa ọrẹ iṣẹ́ yẹ́bù náà ní nígbà yẹn o kí mo ṣe deliver
deliverance tí àwọn àǹtí mi kan rọ́ọ̀lù mi tí ẹsẹ̀ mi kán níbi 15 years ago tí mò ń wọ́ lọ báyìí ní àdàdépọ̀ báyìí ni olúwa wí ọmọ mi olúwa ní kó bá mi pàdé ní orí òkè ìdó pẹ̀lú ẹsẹ̀. Number 4 òní mo pè é pé dídá ọlọ́run mọ̀ nígbà tí ènìyàn bá ń la nǹkan kan kọjá. Part B rẹ̀ ni wípé a máa ń yan ènìyàn fún ìpele tó kàn ní ibi gan tọrọ wà nìyẹn. Ènìyàn kì í déédéé dé ìpele tó kàn tí a bá yan ènìyàn fún. Ẹ jẹ́ ká ṣe example. Ẹ rí i pé èèyàn púpọ̀ ló fẹ́ di governor báyìí, èèyàn púpọ̀ ló fẹ́ di president. Ẹ rí i wípé a máa yàn wọ́n ni. Kí la máa fi yàn àwọn kan? Wọ́n máa fìbò yàn wọ́n bákan ni. Ṣé wá rí àwọn kí wọ́n wà tó jẹ́ pé o fẹ́ o kọ̀ bọ́n tiẹ̀ máa fìbò yàn ọ́, àwọn wòlíì kan máa wà tán ó yàn ọ́. Tá a bá ní ká sòótọ́ fún yín, wòlíì ni àfọ̀bàjẹ́ nínú ẹ̀mí. Wòlíì ni a fi àwọn aláyànmọ́ṣẹ́. Bí wọ́n ń ṣe wòlíì nípa Christianity nìkan. Ibi tí mo fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè wa mọ̀ nìyẹn. Ṣé rí àwọn kan wà tán jẹ́ Muslim? Mi wá preach ẹ̀sìn tàbí àṣà, iṣẹ́ wòlíì tèmi nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé ẹlẹ́sìn kejì ni wọ́n tó jẹ́ wípé Ọlọ́run pè wọ́n. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé wọn ò kàn sọ pé Jésù wọn àgbà pé ọmọ Ọlọ́run ni. But àwọn dúró tó jẹ́ pé wòlíì ni wọ́n. Wọn ò béṣù múlẹ̀, wọn ò rìn lọ́nà òkùnkùn. Wọ́n jẹ́ násìrì Ọlọ́run láàkín ọ̀run wá tó jẹ́ pé wọ́n máa ń yan ènìyàn ni àfihàn wọn. So àkíyèsí pàtàkì tó wà bẹ́ẹ̀ nìyẹn ni pé fún ìpele tó kàn lọ́dún yìí 1 onídìí bá pàdé wòlíì gẹ́gẹ́ bí a ti ń bá a bọ̀. So tí mò ń sọ fún ọ ni pé bó bá máa dé ipò kan onídìí Sámúẹ́lì ní ilé Jésè rẹ̀. Yíyàn máa ń sọ èrò ẹ̀yìn, ó máa ń sọ di ẹni iwájú ni. Yíyàn ó máa mú kí ènìyàn kúrò nínú òfo sínú ògo ni. Ìyàtọ̀ wà láàárín èrò àti ènìyàn. Ẹ gbọ́ àga máa ń tán fún ààyè èrò, wọ́n ní kò sáàyè mọ́. Ṣùgbọ́n tí ènìyàn bá dé, èrò máa dìde fún ènìyàn ni. Kí mo ló máa dé? Yorùbá mi ò yé yín. Ṣé mi ti jù ní dànù báyìí? Ó yé mi. Ṣé ẹ rí èrò? Ààyè máa ń tán fún èrò, ṣùgbọ́n fún ènìyàn ààyè ń tán fún èèyàn. Èrò ló máa dìde fún èèyàn. Ẹ gbọ́ èrò ló máa ń ṣọ́lẹ̀ dé ènìyàn. Wọ́n á sọ pé ènìyàn late. Gọ́vnà ò lè ṣáájú èèyàn débi tó ń lọ. Gọ́vnà kó jẹ́ pé òun ló máa kọ́kọ́ dé venue ibi tán ti fẹ́ ṣe nǹkan. Ọ̀nàrẹ́bù gan tó tún kéré sí gọ́vnà kò lè kọ́kọ́ dé ibi kíní. Bó bá débẹ̀ ẹ̀yìn ló máa jókòó sí, kò ní kọ́kọ́ lọ jókòó síwájú. Ẹ rí i pé lẹ́yìn tó jókòó sí òun, wọ́n á ní gbogbo ẹ̀yin ènìyàn táwọn abílà ṣe pàtàkì o. Ẹ jẹ́ kí gbogbo àtà ṣe pàtàkì. Ká dìde dúró ká ké hallelujah. Á ké. Bọ̀ wọ́n á ní a ò lè ṣàìmọ́ fi àwọn ènìyàn kan hàn. Wọ́n pẹ́ dé o, wọ́n ra aṣojú wa o, wọ́n wà ń bẹ̀ o. Wọ́n sọ pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Gbogbo èrò tó bá dìde, wọ́n á ní gbogbo ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ara wa. Ṣùgbọ́n tí ènìyàn bá débẹ̀, gbogbo ènìyàn ló máa pàtẹ́wọ́ fún ènìyàn gidi. So bí àga bá tán, bí ènìyàn bá ti dé, àwọn ènìyàn ló máa dìde. Èrò á dìde fún ènìyàn. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wà mo lè mọ̀ bí ẹ ti tó. Àwọn odò tí èèyàn bá fojú di lè gbé èèyàn lọ. Tó bá fi ojú pa ènìyàn rẹ àti dé ìpele tó kàn máa ṣòro fún ọ. Ẹ sà, mo ti ń travel out rí tí bàbá kan sọ pé Olú Alo ò sì yàn wá síbí ni. Mo ní bàbá mi ò sì yàn wá. Ní tẹ́lẹ̀ rí, wọ́n ti introduce mi sí wọn rí pé wòlíì lọ́mọ yìí. Ó ní pé wọ́n béèrè lọ́wọ́ mi lọ́dún náà lọ́hùn, wọ́n ní bo mo ti travel lọ. Mi ì fi sásọ mo ti gbàgbé, ṣùgbọ́n mo ń fi eléyìí kọ́ ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi lẹ́kọ̀ọ́ pé tó bá ń fojú pa ènìyàn rẹ̀ àti dé pele tó kàn rẹ̀ máa ṣòro. Lọ́jọ́ náà lọ, mi ì ní sọ́tọ̀ fún ọ, ẹ gbọ́ nínú bẹ̀ yẹn. Mo ti dé Port Harcourt rí ẹ̀ẹ̀kan ṣoṣo náà mo débẹ̀ ń gbà yẹn. Bolo ti tún dé rí òbọ̀dá, mo ti dé Abuja ẹ̀ẹ̀kan ṣoṣo. Wọ́n á ní bolo dé, mo ní mi lè ṣe mọ́ lọ sádó Èkìtì láti Èrìò sí Adó wákàtí mélòó ni kọ́pọ̀. Wọ́n á ní bolo ti wọ ọkọ̀ òfurufú lọ, mo kọ́kọ́ ṣorí báyìí. Mo rántí Port Harcourt yẹn náà ọkọ̀ òfurufú mo wọ̀ lọ́bẹ̀, wọ́n ní kò tí ì kàn ọ́. Wọ́n ní àwọn tó ti lórúkọ tí orúkọ wọn lè pèrò wá sínú ìpàdé àdúrà. Gbogbo ẹ̀yin tí ayé fojú ẹni tí ò tí lórúkọ wò, gbogbo ẹ̀yin tó ológo ṣùgbọ́n tí ògo rẹ ò tí sọ̀rọ̀, tí wọ́n wù ọ́ bí ẹni tí ò máa yàn mọ́ rere wá sáyé, ní ọdún yìí wàá di ọba. Àmín Jésù Kristi. Ibi tó ti fojú èèyàn lásán wù ọ́, mo sọ tẹ́lẹ̀ bí mo bá lè ráàánú gbà láyé lórúkọ Bàbá tọmọ ti ẹ̀mí mímọ́, ibi tó ti fojú èèyàn lásán wù ọ́ tẹ́lẹ̀, ìdúró rẹ níbẹ̀ lọ́dún yìí yóò gba ìdọ̀bálẹ̀. Àmín Jésù wàá dẹ̀ ráàánú gbà. Ní àfojúsùn yẹn, àfojúsùn tó gbòòrò ìyẹn ni pé èmi náà lè débi òkè. Tó bá gbọ́ ìtàyé mi Olú Alo, ò ní ru ara rẹ pin. Ìwọ fún ara rẹ á rí wípé o lè dé ibi òkè. Nọ́mbà ìwọ fún ara ẹ jẹ́ akíkanjú. Àwọn akíkanjú ló lè dé ìpele tó kàn. Àwọn akíkanjú ènìyàn tó jẹ́ pé èrò òkè ń bà wọ́n torí pé àti galáyé èèyàn máa ń rísìkì ẹni o. Ẹni tí Olúwa ní kó máa lọ, bó ní kó máa lọ sí òkun rèé níwájú, ogun dẹ̀ wà lẹ́yìn. Olúwa wá sọ pé sọ fún àwọn èèyàn mi kán tẹ̀síwájú, bó ní kán tẹ̀síwájú sí. Tẹ́ bá dé tí òkun yẹn, mo ti débẹ̀ tẹ́ mẹ́wàá, a ti tó ẹ̀mẹ́wàá, mo gé kù nìyẹn. Mo ní ẹjọ́ sá. Somewhere around here tá à ń sọ̀rọ̀ ń pa èrè tán ní àwọn ọmọ Ísírẹ́lì gbà kọjá. Téèyàn ò bá ṣẹ ní ẹ̀mí kò lè gbàgbọ́. Kán wá sọ pé sọ fún wọn pé kán tẹ̀síwájú. Now ogun ló dẹ̀ dúró sẹ́yìn pẹ̀lú ìbọn. Ṣé kán kó sínú omi ni kí ẹja kó pa wọn jẹ? Tàbí kán padà sí ẹ̀yìn tí ogun ìbọn àti àdá dẹ̀ ń bọ̀? Mo sọ tẹ́lẹ̀, ogun tó ká ọmọ tó ṣe ń gbé láyé bí ẹni tí ò sí láyé, ogun yẹn á padà lẹ́yìn rẹ̀. Àmín Jésù. Wà á dẹ̀ rí àánú gbà. Àmín. A lè gbé ẹni tẹ́ rò pé kò yẹ dé ìpele tó kàn.
Olúwa fẹ́ lò láti fi ṣe pàṣẹ fún àwọn ènìyàn. Ẹ̀yin á wá máa criticize pé báwo ló ṣe jẹ́ pé irú èèyàn búburú bí eléyìí kí èèyàn búburú tó lè jọba lórí ènìyàn, àwọn ènìyàn yẹn ti ṣe Ọlọ́run. Bọ̀t ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. Tí mò ń sọ ni wípé Olúwa ló máa ń ti ènìyàn dé ìpele tó kàn. Bọ́lọ́run bá máa wá ti ọ̀ dé ìpele tó kàn, o gbọ́dọ̀ dá Ọlọ́run tó máa ń gbé ẹni dé ìpele tó kàn mọ̀. Nínú rẹ̀ ni pé kó o ti gba Jésù yẹn ní Olúwa tó lùgbàlà rẹ̀ kúrò ní ọ̀nà ẹ̀ṣẹ̀, bẹ̀rù wa kó o dẹ̀ yọ̀ǹda ayé rẹ̀ fún Jésù. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kan nínú Bíbélì tí màá fi fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Psalm 75 line 6 and 7. Yes. Nítorí tí ìgbéga kò ti ìlà oòrùn wá. Ẹ máa gbọ́, ìgbéga kò ti ìlà oòrùn wá. Yes. Tàbí ní ìwọ̀ oòrùn. Tàbí ní ìwọ̀ oòrùn. Bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Ṣùgbọ́n Ọlọ́run ni onídàájọ́. Ṣùgbọ́n Ọlọ́run ni onídàájọ́. Ó sọ ọ̀kan kalẹ̀. Gbogbo àwọn tó jókòó sí àyè rẹ ní ọdún yìí, ẹ̀mí mímọ́ yóò sọ wọ́n Àmín Jésù. Ó gbé ẹlòmíràn lékè. Gbogbo ẹ̀yin tó ń fojú ẹni ilẹ̀ wò ní ọdún yìí, ẹ̀mí mímọ́ yóò gbé ọ lékè. Àmín. Nítorí pé ní ọwọ́ Olúwa ní aago kan wà. Ó ní a sọ̀kalẹ̀. Àwọn wo la fẹ́ sọ̀kalẹ̀ fún ọ? Àwọn tí wọn ò ṣiṣẹ́ ibẹ̀. Ẹ gbọ́, ibẹ̀ yẹn làdìtú wà. Mo ti sọ fún àwọn tá a jọ bẹ̀rẹ̀ 41 days. Ṣé rí àwọn kan wà? Wọ́n bára wọn ibi òkè. Wọn ò ṣiṣẹ́ ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn padà lọ lẹ́n. Mo lè fún ilé èèyàn 4 nínú Bíbélì tàbí jù bẹ́ẹ̀ lọ. Mósè kò jìyà. Gbogbo ìyà tó jẹ ojú bí oṣù mẹ́ta. Oṣù mẹ́ta yẹn wọ́n kàn gbé létí odò lásán. Inú ilé ọba ló ti bá ara ẹ̀. Mósè wọn ò pè lẹ́rú. Prince náà pe Mósè. So ká ní pé Mósè ò pààyàn, ó ṣeé ṣe kó jọba ní Jìbìtì. Torí pé a ò rí kà wípé ọmọ ọba kan wà lókùnrin ní Jìbìtì ní gbogbo àkókò Mósè. Ṣùgbọ́n torí pé kò jìyà, ẹ rí i pé odidi 40 years ó rule gẹ́gẹ́ bí ọmọ ọba fún 40 years. Ó padà lọ learn ní 40 years padà nínú igbó ó tó lè di wípé ó wá kó àwọn ènìyàn. Now so wá rí ìyà tí wọ́n ń jẹ lónìí bọ̀dá tàbí àǹtí, ó ń ṣe àpẹẹrẹ ibi tó ń lọ ní àdìtú kan tí mo fẹ́ fún yín nìyẹn. Bí ògo bá ṣe tó bẹ́ẹ̀ ni ogun yóò ṣe tó. Bí ẹ ti mọ̀ mí pé gbogbo ẹ̀ ń tẹ́ mọ̀ mí dáadáa, mi kì í ṣe oní testimony orí rédíò. Ṣùgbọ́n ẹ̀yin tí ọ̀rọ̀ mi yé, Bíbélì pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Mo mọ̀ pé Ọlọ́run ti bẹ ayé àwọn ènìyàn wò. Tí ò bá tí wá tí lẹ́rìí, kí ló dé tí wọn náà ò ṣe gbéra ní ọ̀sẹ̀ yìí? Kó jẹ́ ká wá fi àṣẹ ọdún tuntun tí mo tún gbà lọ́dọ̀ Olúwa láti fi gbàdúrà fún ọ ní Sátidé àti Sunday ní ọ̀sẹ̀ yìí. Ó ti lè máa débẹ̀ látọjọ́ Monday, ó ti lè máa débẹ̀ látọjọ́ Tuesday, látọjọ́ Wednesday, látọjọ́ Thursday. Torí gbogbo ibi gbogbo ni àwọn èèyàn ti ń bọ̀ láti Amẹ́ríkà o, Canada o, Germany o, dé Nàìjíríà. So ibẹ̀ yẹn ibi tí gbogbo ọ̀gọ̀rọ̀ ènìyàn ń wá sí ni, tí a lè pè ní Jerúsálẹ́mù tiwa ní ìlú òun tí a wá ń pe orúkọ rẹ̀ ní Jesus. Kí ló wá fẹ́ ṣe jọ Sátidé? Ní ọjọ́ Sátidé, ọjọ́ yẹn ni máa parí àwẹ̀ àti àdúrà yìí. A wá fi ìyìn, àdúrà, ìdúpẹ́ àti àwọn àdúrà tó le pẹ̀lú ìsìn fàmì òróró yàn tí ó ní agbára púpọ̀ púpọ̀. Ní ọ̀sẹ̀ yìí gangan la fi parí ẹ̀ tí wọn náà fi mọ̀ wípé orí ayé wá sí ní ọdún ilé tá a wá yàn ọ́ gan fún ìpele tó kàn. Tó bá ṣàfi gbàgbọ́ grace mercy fún ìpele tó kàn. Grace and mercy. Bẹ́ẹ̀ni sà. Ìyàtọ̀ olóńbẹ láàrin wọn. Ibi tẹ́ jẹ́ ká lọ sí jìnnà díẹ̀ ṣùgbọ́n màá sọ fún yín. Ṣé rí oore ọ̀fẹ́ òun ni bàbá but àánú òun ni ọmọ. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ kábíyèsí wa Ọ̀nìrìṣà kí adé kó pẹ́ lórí. Ẹ jẹ́ kí n lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ rí i pé bàbá tí ó bí bàbá wa Ọ̀nì nígbà tí wọ́n bí wọn tán títí di ó kù bí ọdún kan tí wọn ó jọba láì tí mọ̀ pé Ọlọ́run yóò ká dára ẹ̀ tán ó jọba. Ẹ rí i pé kábíyèsí Ọ̀nì ni ó kọ́kọ́ máa dọ̀bálẹ̀ kí bàbá yẹn. Bọ̀ ẹ mọ́ gbàgbé pé bàbá yẹn ló bí wọn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá ká dára ẹ̀ tí àánú wá sọ wọ́n di ọba, kí ni ó máa ṣẹlẹ̀ tí bàbá wa kábíyèsí Ọ̀nì tí bàbá tó wá bí wọn nípa ti ara tó bá dé, kí ni wọ́n máa ṣe? Wọ́n máa dọ̀bálẹ̀ fún kábíyèsí. Wọ́n á wá dọ̀bálẹ̀ fún kábíyèsí. Ó túmọ̀ sí pé ọmọ dọ̀bálẹ̀ fún bàbá tá a bá fẹ́ wò nípa ti ara. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí wọ́n ti di bàbá. Ó túmọ̀ sí pé àánú ọmọ ni. Ṣùgbọ́n iṣẹ́ tí àánú ṣe ó fẹ́ lágbára ju ti oore ọ̀fẹ́ lọ. Òun lẹ́yìn ṣe rí pé wọ́n ní jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kó wà pẹ̀lú wa nínú Bíbélì. Èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún. Èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún bóyá ẹlẹ́ṣẹ̀ ni ọ tẹ́lẹ̀ kò kan Ọlọ́run o. Tọ́lọ́run bá fẹ́ ṣàánú fún èèyàn. Kí ni ká mú lọ́wọ́? Tó bá ti ń bọ̀ níbẹ̀ yẹn ní ọ̀sẹ̀ yìí gangan kọ́kọ́ bá mi mú ìgbàgbọ́ rẹ̀ dání. Now tó bá wá ń bọ̀ sórí tó dá lórí bí irin iṣẹ́ ọwọ́ rẹ̀, bóyá o ní registration company rẹ̀ tó wà lọ́wọ́ tàbí certificate tàbí nǹkan tó ṣàjẹ́ nǹkan tí ó máa ń symbolize àpẹẹrẹ iṣẹ́ ọwọ́ rẹ̀. La fẹ́ fi ṣe. Mo dání a gbàdúrà sí ni a ó béèrè fún àánú lé lórí nǹkan pè ní iṣẹ́ wòlíì nìyẹn. Níbo láti pàdé? A máa pàdé ní Adamimogo Jesus City ní ìlú Èkó ní Ìbẹ̀jú Lẹ́kì Ẹ̀pẹ́ expressway lójú títì yẹn. Ní ọ̀sẹ̀ yìí gangan wọ́n pe bẹ́ẹ̀ ní Ìlàmìjà bus stop kó tó dé Alárọ̀ City ní ọ̀nà Ẹ̀pẹ́ ní ìlú Èkó níbí. Látọjọ́ méje tó parí làwọn yẹn ti wà lórí òkè tán ti gbàdúrà. Bẹ́ẹ̀ni sà. Ṣùgbọ́n wákàtí 48 tó parí 48 hours yìí. Bẹ́ẹ̀ni sà. Ẹ ló máa lágbára. Yóò lágbára púpọ̀ ni a máa yin Ọlọ́run a máa gbàdúrà orí
oríṣiríṣi àwọn bàbá gbogbo ni ó wà ń bẹ̀ nítorí pé èmi fúnra ara mi mo mọ̀ pé ẹ̀yin kan bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí ẹ lè lọ wò mí ní orí àwọn social media ẹ rí àwọn orí òkè gbogbo tí mo ti tún gbàdúrà yàtọ̀ sí ti Nàìjíríà tó yẹ pé ìwọ fúnra rẹ kò ní wù ọ́ láti miss ẹ̀ lọ mọ sáàṣì fún mi lórí Prophet Sam Olu Alo lórí Facebook pẹ̀lú lórí Instagram wa pẹ̀lú lórí YouTube gbogbo ẹ̀ ló ti mọ wo gbogbo àwọn ibi orí òkè tí àwọn àpòsù ìgbà yẹn tó fẹsẹ̀ tí ìwọ tó bá gbàgbọ́ wípé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe bọ́dá ọdún máa sọ fún ọ pé mo ti gbàdúrà fún àgàn 25 years tó dọ́lọ́mọ tí ẹ ò tí ì lè tó bẹ́ẹ̀ tó bá sùn bẹ́ẹ̀ máa sọ fún ọ pé mo ti gbàdúrà fóbìnrin tí ò mọ ọkùnrin rí 51 years tọ́lọ́run padà fún ní ọkọ lẹ́yìn tó lọ́kọ ó bí bèjì nígbà kínní ó bí bèjì lẹ́lẹ́kejì kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rí tó bá jẹ́ pé ìwọ wá jẹ́ pé o kàwé ayé rẹ̀ wá wà lójú kan tó bá gbọ́ ìtàn Olú Alo tí mo jẹ́ bíríkìlíà rí nígbà kan tí mo jẹ́ ọlọ́kadà tí Ọlọ́run bá yí tàn mí padà tó jẹ́ pé mo sọ fún ọ níbẹ̀rẹ̀ pé ṣàṣà ni orílẹ̀-èdè tó jẹ́ akọni orílẹ̀-èdè tí ẹsẹ̀ mi yóò ti fẹsẹ̀ tẹ̀ jọ kí lọ́lọ́run kò wá lè. wòlíì bó la ṣe débẹ̀. bó ṣe débẹ̀ mo ti sọ fún yín wípé mọ́tò máa wà fún wa ní ọjọ́ sátọ̀dé ọ̀sẹ̀ yìí gangan ni mọ́tò máa wà ní gbogbo ibi tá a ti kó yín mọ́tò máa wà ní Òṣòdì ní gáràjì àwọn onímọ́tò yẹn ní terminal 2 ní kápẹ́ ní Òṣòdì yẹn gangan níbi tí wọ́n ti ń wọ mọ́tò bọ́ọ̀sì yẹn lóṣòdì wàá máa wà bẹ́ẹ̀ níbi tá a ti máa ń gbé yín. Number 2 bọ́ọ̀sì máa wà ní Ìkẹjà ní plot A Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way testing grand bus stop ní Agídìgbì ní Ìkẹjà níbi Olúwa ló gbọ́n building yẹn mọ́tò ọ̀fẹ́ ó máa wà ń bẹ̀ ní àárọ̀ Saturday lọ́sẹ̀ yìí gangan bákan náà mọ́tò máa wà ní Ìkòròdú níbi BRT terminal bus yẹn mọ́tò máa wà ń bẹ̀ ní àárọ̀ Saturday mọ́tò dẹ̀ máa wà ní Ìjẹ̀bú Òde níbi tá a ti máa ń gbé yín ní Ìjẹ̀bú Òde ẹ gbọ́ gbogbo àdírẹ́sì ibẹ̀ yẹn mọ́tò máa wà ní Abẹ́òkúta níbi Civil Defence Lions Club yẹn ní ẹ̀yìn lẹ́yìn Conference Hotel bọ́ọ̀sì máa wà bẹ́ẹ̀ mọ́tò dẹ̀ máa wà ní ìlú Ẹ̀pẹ́ láti dé ibi tí à ń bọ̀ tí ò bá yí ọ sí wo orí Facebook wa Prophet Sam Olu Alo lórí Facebook àti YouTube ẹ rí gbogbo àwọn àdírẹ́sì ńbẹ̀. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni kẹ́ máa pè sí o 070 36 73 9432 070 36 73 9432 Adamimogo Jesus City náà ní ìpàdé àdúrà yẹn yóò ti wáyé lágbára Ọlọ́run ọba ìpàdé àdúrà yìí yóò bẹ̀rẹ̀ yìí ní ọjọ́ mẹ́ta tó gbẹ̀yìn ní 13 14 15 ọ̀sẹ̀ yìí ní oṣù February yìí 13 14 15 ọ̀sẹ̀ yìí bákan náà ní gbogbo tí mọ́tò yóò wà bákan náà ní ìlú Ìbàdàn àti Ìdó láago 5:00 ní ìdájí 13 14 15 ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ ó pè sí 070 36 73 94 32 070 36 73 94 32 tàbí 081 11 11 41 17 081 11 11 41 17 nọ́mbà wọ̀nyí ni kẹ́ mọ̀ pé bí ẹ ó ṣe dé Adamimogo Jesus City ní ìlú Èkó. a fẹ́ máa lọ a ti tẹ̀lé ọkàn wa bá fún àṣẹ. gbólóhùn mẹ́ta ni mo ti gbàdúrà fún ọ níbẹ̀rẹ̀ ní ọdún eléyìí àánú àti oore ọ̀fẹ́ tó fi dé ìpele tó kàn àánú yẹn wá ayé rẹ. àmín Jésù. gbólóhùn kejì ẹni tó ti yó àánú tó ń wá ẹni tí ó bi àánú fún lọ́dún yìí wàá bọ́ sí lọ́wọ́. àmín Jésù. gbólóhùn kẹta lélẹ́yìí oore ọ̀fẹ́ àti àánú tó fi lè máa ràn yàn lọ́wọ́ tí ìtàn rẹ fi máa yí padà oore ọ̀fẹ́ àti àánú yẹn kó wá ayé rẹ. àmín Jésù. iléeṣẹ́ rédíò gbogbo yìí kó wà lálàáfíà. àmín. ó dẹ̀ ra àánú gbà. àmín. kò ní fọlọ́run lókè ọ̀run. hallelujah. títí di ọjọ́ tí mo máa bá ọ pàdé ní Adamimogo Jesus City ní Lẹ́kì Àjà tó wà lọ́nà Ẹ̀pẹ́ nílùú Èkó orí rẹ̀ ò ní sunú agbára. àmín Jésù. Thank you. God bless you. ọ̀sẹ̀ yìí ni Jésù máa ṣàṣepé iṣẹ́ agbára pẹ̀lú àánú tó dájú gbogbo ènìyàn ó yá ní Jesus City. gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé ó tó yá lọ́dún ìkálọ́kọ́ àkókò ìrẹ́mi CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City nínú ìrìn àjò àdúrà fi kànràn kan lọ́dọọdún yẹn 48 hours marathon prayer ọjọ́ méjì tó parí ìrìn àjò àwẹ̀ àtàdúrà 41 days ọjọ́ Saturday 14 àti Sunday 15 February 2026 àánú tó ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kórí ẹ̀ látọjú àkọ́kọ́ ìrìn àjò yìí ní Ọlọ́run ìpè wòlíì Sam Olu Alo bàbá Adamimogo ti ń pín ìyanu ire àǹfààní rẹ̀ fún wọn náà láti tẹ orí ilẹ̀ máa jẹ̀mú yìí o fún ọ̀rọ̀ ẹ̀rí agbára ohun tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀ fún Prophet Sam Olu Alo bàbá Adamimogo níbẹ̀ ni bàbá yóò ti máa pín oyin máa jẹ̀mú àdúrà ọlọ́dọọdún yẹn fún gbogbo èèyàn olúkúlùkù yóò mú irinṣẹ́ wọn lọ́wọ́ ìwé ẹ̀rí tiẹ̀ tàbí international passport kùtùkùtù lọ́jọ́ Saturday 14 láwọn ti wọnú àdúrà fi kànràn kan lábẹ́ ìgbẹ́ ọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ní CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City tó wà ní Ìlàmìjà village Lẹ́kì Ẹ̀pẹ́ expressway Niger ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa sùn. jáwọn sí kan rí gbọ́ wípé Adamimogo
107.7 Ìdó Èkìtì oṣù pàṣẹ kẹrin ló ń ṣọba ìra wọn ọlá máa níyàn bí àtìlẹ̀ kẹrin àánú máa ń sọ̀rọ̀ gbogbo wa ṣe ń tàn kárí ayé o. Adamimogo 7.7 Ìdó Èkìtì ọlọ́run gbéga Adamimogo 107.7 Ìdó Èkìtì délé dára oṣù pàṣẹ kẹrin ó ṣe kẹrin tán ọlá máa níyàn bí àtìlẹ̀ kẹrin àánú sọ̀rọ̀ ayé kárí gbogbo ayé. This is Adamimogo 107.7 FM. Ido Ekiti, the voice of the light. It's 6 o'clock. A suspected bank robber leading officers... The presidential candidate of the News is always on the go, and we get the stories firsthand as they happen, where they happen. We bring the information to you undiluted, verified, accurate, balanced, and without bias. Told from the human angle perspective. We interview the actors and the experts. All facts laid bare. From Nigeria to the rest of the globe, we deliver the news on time and in time. This is News Express on Adamimogo 107.7 FM. Ido Ekiti. News Express, a flashy bulletin covering national, state, politics, business, global, entertainment and sports news. In the news, federal government orders NAFDAC to suspend sachet alcohol ban. Senate demands full implementation of defense budget, warns against delays. And on the foreign scene, Pezaskian calls for unity as Iran marks 1979 revolution anniversary. Many thanks for joining us on News Express this evening. I am Ola doing Ayegbusi. Now the news in detail. The federal government has directed the National Agency for Food and Drug Administration and Control to suspend all enforcement actions relating to the proposed ban on sachet alcohol and 200 ml PET bottle alcoholic product. The government also warned the agency to immediately stop sealing factories and warehouses over the issue. The Special Advisor on Public Affairs to the Secretary to the Government of the Federation, Terence Kwanum, made the directive in a statement issued today in Abuja. He said that the national alcohol policy had been signed by the Federal Ministry of Health in line with the directive of President Bola Tinubu. Both officers insisted that NAFDAC must refrain from all enforcement measures until the policy is fully implemented and further directives are issued. In the meantime, United States lawmakers have introduced a new bill aimed at confronting religious persecution in Nigeria, with a focus on holding the government accountable for protecting vulnerable communities, especially Christians. This was contained in a press release issued yesterday by U.S. lawmaker Willie Moore on his official website. The proposed legislation, titled the Nigerian Religious Freedom and Accountability Act of 2026, was sponsored by U.S. lawmakers Reps Moore and Chairman of the House on Foreign Affairs African Subcommittee Chris Smith. The bill mandates the U.S. Secretary of State to submit a detailed report to Congress on efforts to address religious violence and mass atrocities in Nigeria. To the National Assembly, the chairman of the Senate Committee on Defense, Senator Ahmed Lawan, has called for the full and timely implementation of Nigeria's defense budget, warning that delays could undermine the country's security effort. Speaking during a budget defense session where the Minister of Defense presented the ministry's 2025 performance and 2026 budget proposal today, Senator Lawan assured that the Senate is committed to ensuring the armed forces receive the necessary resources to carry out their duties effectively. The chairman further emphasized that defense spending cannot be postponed, noting that any delay in funding could give an advantage to criminal element and insurgents. Still with the National Assembly, the Senate has defended the amendment to the Electoral Act, saying the lawmakers painstakingly worked for the best interest of Nigerians and it will not be intimidated over the insistence of real-time transmission of election results.
Senate spokesperson Yemi Adamimogo made the remark following continued criticism against the amendment of the Electoral Act, which permits the electronic transmission of electoral results while allowing manual result sheets to prevail where electronic transmissions fail. I'm not worried, and we are not worried. We are not even intimidated, and then we shouldn't be intimidated because lawmaking is not a comical convenience. We don't play to the gallery, then the minority that are so melodramatic about it. So we don't look at them to make laws because principles of lawmaking is not just something like eating amala and we do something that we just wake up just on impulse and just set something and then you say you have made law. You have to be very thorough. It's taken, and moreover, like we know in Nigeria and everywhere else, where democracy is thriving and we want democracy to thrive, there must be shades of opinions, there must be shadows of ideas, and then we have to listen to all. So that is what happened. Senator Adamimogo said the shades of opinion about the bill is an indication that Nigeria's democracy is thriving. Amid the backlash trailing the Electoral Act Amendment Bill, a member of the African Democratic Congress, ADC, Kenneth Okonkwo, has asked the Senate to remove the manual clause in the transmission of results. Speaking in an interview yesterday, Okonkwo attributed Nigeria's lack of development to the elections marred by irregularities. Through the back door. What have we been saying? What we have been saying is that we want unconditional electronic transmission of polling unit results to preserve the integrity of our results. He further noted that democracy is not a government of the ADC or that of the All Progressives Congress, calling on all Nigerians to fight for the sustenance of democracy in the country. Or PDP, what we are saying is power should belong to the people. Sovereignty belongs to the people from whom the government derives all its power. And it is only through election that they exercise that sovereignty. Recall the Electoral Act Amendment Bill passed the third reading at the Senate last week. It rejected proposals for the real-time electronic transmission of election results as contained in Clause 60 Sub 3. But on Tuesday, the Senate reversed itself and approved the electronic transmission without the real-time phrase or result of results. It stipulated that where the internet connectivity falls, the Form EC8A will remain the primary instrument for result collation. Meanwhile, the national coordinator of the Obedient Movement, Yunus Atanko, has said the comment by Senate President Godswill Akpabio that 9 states do not have adequate mobile network that would facilitate electronic transmission of results is a lie. Tanko emphasized that if banks are working, the electronic transmission of election results should be easy. According to him, the comparison between Nigeria and India regarding election result transmission is valid considering India's larger population and successful implementation of real-time election results. Still within the ADC, the African Democratic Congress has praised Nigerian citizens for their role in forcing the 10th Senate to reverse controversial provisions in the Electoral Amendment Bill, describing the development as a victory for democracy and people-powered civic action. In a statement issued yesterday by its National Publicity Secretary, Bolaji Abdullahi, the ADC called on Nigerians to stay alert and continue mounting pressure on relevant authorities until the amended bill secures presidential assent, is duly gazetted and takes full legal action or effect. Following several days of protests led by opposition figures, including 2023 presidential candidate Peter Obi, former River State Governor Rotimi Amechi, and numerous Nigerians, the Senate endorsed the electronic transmission of election results to the Independent National Electoral Commission results viewing portal with manual collation allowed only as a contingency in cases of technological failures. The move came after lawmakers revisited a continuous provisions in the Electoral Act Amendment Bill during an emergency plenary session. In
the meantime, ahead of the 2027 general elections, a human rights lawyer, Ejime Okoli, sued the Independent National Electoral Commission, INEC, and 19 political parties over imposition of outrageous expression of interest and nomination fees. Okoli is suing for himself and on behalf of millions of Nigerian citizens desirous of participating in the electoral process, prayed Justice Binta Nyako of the Federal High Court in Abuja to direct INEC to issue binding guidelines that will regulate reasonable maximum threshold for the fees. He also sought an order restraining the parties from fixing or enforcing any expression of interest EOI on nomination fees for the primaries of the 2027 general elections that have the effect of excluding qualified Nigerian citizens from contesting in the polls. He urged the courts to declare that the fixation, imposition, and enforcement of exhibited or exorbitant fees for nomination forms by the parties prior to 2023 elections as a condition to contest in the primaries excluded many qualified Nigerian citizens, including himself, from the context. You're still listening to News Express on Adamimogo 107.7 FM. Edo Ekiti. Coming up next, Pezeshkian calls for unity as Iran marks 1979 revolution anniversary. That's on the foreign scene. To join us again. The Nigerian army has taken custody of King of the... Get ready to dive into the latest headlines, Nigerians deported from the United in-depth stories, and breaking updates that matter to you. To face the challenge to be able to fulfill the dream and the aspiration. From local events to global affairs, we've got you covered. Stay with us as we unravel the stories shaping our world today. This is Adamimogo 107.7 FM. Express again. You can be part of. You can follow us on social media platforms at Adamimogo 107.7 FM, Edo Ekiti, and for happenings around you, please contact our newsroom on 0915-786-8095. Now to the rest of the news. The wife of Ekiti State Governor Dr. Layemi Oyebanji has charged the 3,400 beneficiaries of the State Free Joint Admissions and Matriculation Board JAM e-PIN distribution to maximize the opportunity by preparing diligently, remaining disciplined, focused, and striving for excellence in their examinations. Dr. Ibanji gave the charge in Ado Ekiti yesterday at the flag-off of the 2026 edition of the initiative, reaffirming the state government's unwavering commitment to human capital development through education. According to her, the state government had consistently procured the distribution and distributed 3,000 JAM forms annually in 2023, 2024, and 2025, describing the initiative as part of Governor Biodun Ibanji's broader effort to extend the dividends of democracy to the youth and advance his administration's human capital development agenda. Similarly, Senator representing Ekiti North Senatorial District, Senator Cyril Fashi, has, in a steadfast commitment to ensuring deserving students have access to quality education, released the sum of 5 million naira to support flagship educational program. This initiative, which was announced in a statement today by his Director of Media, Honorable Abimbola Amiobi, underscores his dedication to empowering young minds and fostering academic growth within communities. According to the statement, the funds will be utilized to cover the registration cost for shortlisted JAMB UTME candidate, ensuring that the financial constraints do not hinder their academic aspirations. She added that beginning from Friday, 13th February 2026, selected candidates will be contacted to finalize their registration at the Foye ICT Center, Oye Ekiti. Expressing his enthusiasm for the program today, Senator Fashi stated that education is the bedrock of the society, and by investing in youth today, the nation's future is secured. And away from in a separate development, an Arik Air Boeing 737-700 operating
A Lagos Port Harcourt flight made an emergency diversion to Benin Airport today after the crew detected what the airline described as a loud bang in one of the aircraft's engines. The Nigerian Safety Investigation Bureau later described the incident as involving significant damage to the affected engine. The airline spokesperson Adamimogo Ola said in a statement that the aircraft was operating flight W3740 from the Murtala Mohammed Airport, Lagos, to the Port Harcourt International Airport, Omagwa, when the incident occurred. He said the crew had a loud bang from the left engine while the aircraft was descending into Port Harcourt, prompting them to take precautionary action. Ricare said all 80 passengers and crew members on board were safely evacuated after the aircraft landed in Benin, adding that no injuries were recorded. And on business news this evening, CBN approves $150,000 weekly FX sales to BDCs. Desmond Olalua standing by. The Central Bank of Nigeria, CBN, has approved the participation of Licensed Bureau de Change BDC operators in Nigeria foreign exchange markets, allowing each BDC to purchase up to $150,000 weekly. The directive, dated February 10, 2026, was contained in a circular signed by the Director of the Trade and Exchange Department, Dr. Musa Dakoji, and addressed to authorized dealer banks and the general public. The move is expected to narrow the gap between official and parallel market rates, which widened by over 90 naira for the first time in 3 years. In the circular, the Central Bank of Nigeria said the move was aimed at improving foreign exchange liquidity in the retail segment of the market and meeting the legitimate needs of end users. Still on business news, Dangote Petroleum Refinery has reduced its premium Ponto Spirit petrol gantry price by 25 naira per litre, lowering the ex-depot rate from 799 naira to 774 naira per litre in what industry analysts describe as a strategic recalibration amid evolving market dynamics in 2026. In a notice issued by its Group Commercial Operations Department, the refinery stated that the price adjustment to marketers yesterday, as it also announced plans for a new business investment in Burundi. The refinery stated that the new PMC price takes immediate effect. And that's all on business news. I am Olu Alo Desmond. Many thanks, Desmond. On the foreign scene this evening, Pezeskian calls for unity as Iran marks 1979 revolution anniversary. Folaumi Olanio has details. Good evening and welcome to the foreign scene. Iranian President Masoud Pezeshkian has called for national unity in the face of external threats, while insisting that his government is willing to negotiate over its nuclear program at a huge public ceremony in Tehran commemorating the 47th anniversary of the founding of the Islamic Republic. Report says, following the latest round of talks on Iran's nuclear program, United States President Donald Trump has continued to threaten Tehran with potential military attacks if it does not accede to Washington's demands on issues ranging from nuclear enrichment to ballistic missiles. Addressing the crowds in Tehran's Azadi Square, Pezeshkian called for solidarity amongst Iranians in the face of conspiracy from imperial powers, adding that the country was not seeking nuclear weapons and was ready for any kind of verification. The president, however, argued that the high wall of mistrust created by the US and Europe does not allow the talks to reach a conclusion. Still on foreign news, United States Attorney General Pam Bondi will appear before a House of Representatives panel where lawmakers are expected to press her on the Justice Department's handling of files involving the late financial and convicted sex offender Jeffrey Epstein. Bondi's testimony before the House Judiciary Committee comes as lawmakers, including some Republicans, have expressed frustration with the amount of Epstein material the department has redacted and withheld despite a federal law requiring the release of nearly all files. Although the Justice Department released what it called a final tranche of more than 3 million pages of documents late last month, lawmakers have complained that redaction in the files appear to go beyond the limited exemptions allowed for in a law Congress passed nearly unanimously in November. That's all on foreign news. I am Folaumi Olanio.
Good evening and welcome to the Showbiz World. Popular Nollywood actress Uche Ogbodo has shared her opinion on the major cause of divorce, which she claimed that the male gender contributes 95% in failed marriages. According to her, most marriages fail because a significant number of men neglect, emotionally abuse, betray, or cheat on their spouses. She made a claim on her Instagram page where she added that the absence of accountability in relationships and society encourages the trend. Still in the showbiz world, Nigerian filmmaker Kunle Afolayan has reacted to mixed reviews trailing the second season of his Netflix series Anikulapo, The Rise of the Spectre, urging critics and viewers to exercise patience before passing judgment. Afolayan explained that his work tailored to a specific audience in a video shared in his verified Instagram page today. In his words, he said that what makes the type of movies he produces stand out is that the audiences are intellectually sound people. Therefore, he does not expect universal approval or understanding of his films. In the world of sport, Falconet head coach Moses Aduku remains confident that Nigeria's under-20 girls will give their all and overcome host Senegal in Saturday's FIFA Under-20 Women's World Cup third round, second leg encounter. Nigeria holds a slim advantage from the first leg after a 1-0 win, courtesy of second-half substitute Kindness Ifeanyi. The Confederation of African Football has appointed officials from the Kingdom of Morocco to take charge of the second leg match set for Stade Las Dior in Thiès, Senegal's third largest city, located about 70 kilometers from the capital, Dakar. And with our sports story, we're in this edition of News Express on Adamimogo 107.7 FM. Just before we go, the highlight again. We told you that the federal government has directed the National Agency for Food and Drug Administration and Control to suspend all enforcement actions relating to the proposed ban on sachet alcohol and 200 ml PET bottle alcoholic products. Also brought to you that the chairman of the Senate Committee on Defense, Senator Ahmed Lawan, has called for the full and timely implementation of Nigeria's defense budget, warning that delays could undermine the country's security effort. And finally, we reported that Iranian President Mohammad Pezeshkian has called for a national unity in the face of external threat, while insisting that his government is willing to negotiate over its nuclear program at a huge public ceremony in Tehran commemorating the 47th anniversary of the founding of the Islamic Republic. And that's all on News Express this evening on Adamimogo 107.7 FM. It is produced by Ban Kole Morakinyo. I'm Ola Doing Ayegbusi. Many thanks for listening. Good evening.